So at the second location bàbá tí ṣe òòṣà ńlá, so one of the tourist attractions tó wà ní ìlú Òfìkì. Gẹ́gẹ́ bí mo ṣe wí nígbà tá a wà ní orí òkè Ọbàtálá, òrìṣà ńlá ni àwọn òòṣà náà fẹ́ dàbí táyé kẹ́yìn pẹ̀lú Ọbàtálá. àtọbàtálá. Bí wọ́n bá ti ń dárúkọ òrìṣà ńlá, wọ́n ń dárúkọ Ọbàtálá ni. Bí wọ́n bá ti ń dárúkọ Ọbàtálá, wọ́n ń dárúkọ òrìṣà ńlá. Tí òjò bá kọ̀ láì rọ̀, bàbá wa pàgọ́. Tọ́ba bá pàgọ́ kí gbogbo obìnrin tí ń bẹ nínú ìlú ìpátá o, ẹ pọn mi lọ di òòṣà ńlá o. Wọ́n wà pọn mi wá bẹ̀. Wọ́n bá pọn mi dé, wọ́n máa wá dá sórí páànù yìí. Tómi yẹn bá ti fi èsàn òjò dé. Gbogbo aṣọ tẹ̀ ń wò yìí, ọmọ ni wọ́n wá fi tọrọ. Wọ́n ní tèmi lékè awo tó ìbò, tèmi lékè awo tó rìṣà. Adáfóṣà láòsẹ̀ rẹ̀ mọ̀gbò, òun àtẹ̀yìnbó wọn jọ ń lérí ọ̀nà ẹ̀ pọ̀. Ó ní táwo ní òlèkè wọn, tòṣà láòsẹ̀ rẹ̀ mọ̀gbò nìkan ní òlèkè tèbó, táwo ní òlèkè wọn. Wọ́n wá bímọ oṣù kọ̀tọ̀. Lánàá ni wọ́n gbé ọmọ mi wá bí. Ó di ìjẹrin lónìí náà ti bí. Jẹun ní ń wò ń ṣe kò sí tọ̀. Ọmọ yóò màtọ̀. Ṣé mo ní ẹgbẹ́ lọ́ọ̀dẹ́ òṣàlá? Wọ́n gbé wá dé òṣàlá ńgbà tí ó fi délé. Ó ti tọ̀ sí tòkòtò tí wọ́n gbé wá. Gbogbo ọmọ táwa bá bí nínú ilé wa olómi tútù ni wọ́n. A ti dé third location bàbá yìí tí ṣe odò Yemọja. Orúkọ tèmi ni Adésọlá Ọ̀jẹ̀dàmọ́lá Adébòkun. Tí gbogbo yín mú mi sí Afẹ́nẹ́pa. Yemọja jẹ́ ọ̀kẹ́ pàtàkì ní òrìṣà tó wà nílùú Òfìkì tó sì ní agbára tó pọ̀. Tí ọba sí Olódùmarè àbá ẹ̀dá ò lè ṣẹ. Tí ẹni tí ó bá wà tí ò bá rí ọmọ bí tó bá wà, tá bá débẹ̀, tá bá ṣe sàrà fún, láṣẹ Ọlọ́run tó ń bímọ. Ẹni tí ìsìn ara bá dé, tí a bá débẹ̀, tá bá dédé òsàn ní tá bá fi nǹkan tó bá gbà tá bá fi fún, láṣẹ Olódùmarè. Gbogbo nǹkan tó bá sún tọ̀ wọ́n yóò sì tú wọ́. Lára ọṣẹ láti ṣàgbébọ̀ tó dowó Òfìkì lólodò, òun ló sọ ní ìlú kan. Ẹ̀ẹ́dẹ́jọ́ Òfìkì tàbí Òfìkì. Lọ́wọ́lọ́wọ́ báyìí a ti wà ní òkè Ọbàtálá. So òkè Ọbàtálá jẹ́ kan lára àwọn tourist attractions àbí historical beauty tó wà ní ìlú Òfìkì. Ọlọ́kì yẹn kú ìrìn. Ní sà. Ẹni ṣíṣe o. Àmì àṣẹ. Ẹni ṣíṣe o. Àmì àṣẹ. Ẹni ṣíṣe o. Àmì àṣẹ. Lílọ bíbọ̀ yẹn kò ní mẹ́kún lọ́wọ́. Àmì àṣẹ. Ẹ ń gbé àṣà àti ìṣe wa ga, ẹ̀yin náà máa ga ni. Àmì àṣẹ. Ibi gíga ń bẹ là bọ́jọ́. Ibi gíga báyìí là bá òkè, ibi gíga là máa bá yín. Àmì àṣẹ. Ẹni dùbílẹ̀ àìsàn. Àmì àṣẹ. Ẹ ṣeun. Ẹ ké ìpàfóòṣà o. Ẹ ké ìpàfóòṣà o. Ẹ ké ìpàfóòṣà o. Ẹni tí ò ké ìpàfóòṣà yóò gbé kéré lé. Ìpàfóòṣà. Ẹ ṣeun, a dúpẹ́ lọ́dọ̀ yín. Òkè Ọbàtálá jẹ́ òkè kan gbòógì ní ìgbàgbọ́ fáwọn baba ńlá baba wa, nítorí pé òkè tá ń wò yìí ogun ló sún àwọn baba wa títí. Ahoro tá ń gbé ní ìlú Òfìkì tẹ́lẹ̀, Ahoro ní Òfìkì.